ìròyìn Yajoyajo láti iléeṣẹ́ jígí alára kẹrìnlélógún mò ń ròyìn ní ẹ̀ka ìpínlẹ̀ Èkó. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Gómìnà Sanwoolu kéde láti máa san Eedegbeta Merin 85,000 gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀ Èkó. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwoolu ti buwọ́lu Eedegbeta Merin gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀ náà látàrí àtìrí àrídájú pé ohun gbogbo dẹrùn fún àwọn òṣìṣẹ́. Bíbu ọwọ́ lu Eedegbeta Merin owó oṣù fáwọn ará Èkó kò ṣẹ̀yìn ìpinnu ìjọba àpapọ̀ lórí bíbuwọ́lu náírà owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà jẹ́ kí èyí di mímọ̀ ní ọjọ́rú ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 2024 níbi tí gómìnà ti ń dáhùn ìbéèrè lórí gbajúgbajà móhùnmáwòrán kan lórí ètò kan tí wọ́n ń ṣe lórí ìgbésẹ̀ ìjọba lórí ìpèníjà àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tí wọ́n yọ owó ìrànwọ́ orí epo. Gómìnà ṣàlàyé wípé ètò ń lọ láti ṣàtúnṣe lórí owó oṣù òṣìṣẹ́ kí ó lè bá nǹkan tó ń lọ nílùú dọ́gba níbi tí ètò ọrọ̀ ajé ti pakasọ. Gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ, owó oṣù tó kéré jù ní Èkó yóò jẹ́ Eedegbeta Merin 85,000 ní owó Èkó yóò jẹ́ o. Kì í ṣe ìfigagbága pẹ̀lú ìpínlẹ̀ mìíràn, mi ò sì ní sọ wípé à ń sanwó ju àwọn mìíràn lọ. Èyí ìṣẹ̀lẹ̀ nítorí owó yẹn ń bẹ ní ìkápá wa, agbára wa sì gbé. A mọ̀ wípé gbogbo nǹkan Èkó ló wọ́n, bẹ́ẹ̀ ni àti gbé Èkó kò rọrùn. Ìdí nìyí tí a fi owó kún owó oṣù ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, a ó sì máa ṣe bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ padà wá bá yín nínú oṣù Ṣẹ́rẹ́, oṣù kìíní ọdún tí ń bọ̀, kí n sì sọ fún yín pé mo ti sọ owó oṣù òṣìṣẹ́ tó kéré jù di 1,100 náírà Leko. Kì í ṣe torí mo fẹ́ sọ ẹnikẹ́ni di aláìda, bí kò ṣe pé mo fẹ́ kí àwọn èèyàn mi kán rówó ṣayé kí wọ́n sì mọ̀ pé ìjọba ń ṣe tiwọn. Tó kì í dùn kó pọ̀. Àánú ìjìbá ìlọ ní abala ìròyìn Yajoyajo láti iléeṣẹ́ jígí alára kẹrìnlélógún. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ó fi ire àti ayọ̀ pàdé. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí o. Tó ire o, ire lójú owó ń rí. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì jígí alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì jígí alára. Ìkànnì jígí alára. Jígí alára. Jígí alára. Jígí alára. Ìkànnì jígí alára kẹrìnlélógún bàbá gbogbo.